náwó sí ìlú wọn lílé tán fi méèkì owó tán fi méèkì òbítíbitì owó òun lẹ́ ń wò yìí àwọn kan tán fi méèkì owó lẹ́ ń wò yìí 10 euro each person kẹ wá máa wo àwọn tó máa wọ ní èdè kẹ wo 1000 of euro tó máa make now mo ń lọ sókè ó ní step. Live broadcast. Live broadcast in Barcelona City. Nǹkan tẹ́ bá fẹ́ mọ̀ nípa Barcelona ẹ pè mí lórí aago ẹ lọ díẹ̀ mi ẹ díẹ̀ mi kẹ fún mẹ́sì tó bá fẹ́ wá Barcelona a máa gbé ẹ débẹ̀ a máa gbé ẹ tàbáyé owó díẹ̀ ní owó kéékèèké lẹ máa ná ẹ máa fi fan gbogbo nǹkan bílẹ̀ láwọn torí ń pariwo a ní òsínkọ̀tà ní lọ́dọ̀ wa gbogbo nǹkan lọ́nà fi ṣe kẹ́ wa ṣùgbọ́n àwọn olórí ta ní kan olórí ibú ni gbogbo wọn ẹ̀rọ mọ́ ṣe everywhere look at everywhere beautiful city yeah beautiful máa gbé Iran ni wọ́n ti dá yín padà lọ́wọ́ alẹ́ ní tì náà ẹ fún wa lórílẹ̀‐èdè Yorùbá nation Odùduwà nation no going back ni iná ẹ̀ ṣáà ti rí. a ti sọ ká máa mú wá fún ilé ẹ̀kọ́ kan èkejì ẹ fi olóyè Ìgbòho sílẹ̀ ọmọ Adéyẹmọ ó ṣe kírímínà kò commit any offence ó ń jà fún ẹ̀tọ́ ìlú ẹ̀ ni ẹ̀tọ́ ìlú ń jà fún kò pààyàn gbogbo rally tá a ṣe ọ̀rọ̀ peaceful rally la ṣe káàkiri ìjọba Tinubu ẹ fi olóyè Ìgbòho sílẹ̀ o àkókò ti tó kó padà kọ́ ọmọ Adéyẹmọ padà wálé o àkókò ti tó o. Look. Òun náà lẹ ti rí yẹn mo ń gbìyànjú láti lọ wá nǹkan sọ fún níbi tí ẹ ń wò yẹn Fanta ni mo gbé ayaba lójúkò sẹ́yìn yẹn mo fẹ́ gbìyànjú láti lọ síbi tí ariwo ò ní sínsìn mo fẹ́ lọ òkè mo kàn ń gbìyànjú láti rìn káàkiri kẹ́rí bó ṣe ń lọ tẹ́ bá fẹ́ jayé Barcelona in fact ẹ jayé to the fullest ni honestly gbogbo nǹkan mẹ́ Barcelona ẹ jẹ́ ká tẹ̀síwájú. Wọ́n ń generate òbítíbitì owó sínú ìlú yìí ní oríṣiríṣi ọ̀nà àwọn mọ́tò kan náà wà tó máa gbéyàn rìn káàkiri á gbé ẹ̀rìn káàkiri mo ń bá brother tá a jọjọ wá sọ̀rọ̀ ńbẹ̀ yẹn ni àwọn tẹ́ bá fẹ́ rìn tẹ́ bá fẹ́ lọ view stadium Barcelona stadium àwọn bọ́ọ̀sì wà fún tẹ́ bá fẹ́ wo gbogbo àwọn inú ìlú ẹ bá fẹ́ wo ìlú káàkiri àwọn bọ́ọ̀sì kan wà hope roofing ẹ jẹ́ ká gbìyànjú ẹ continue bá visit wa. Kalamago ti di ẹyẹ méjì oúnjẹ àṣà kẹdẹ fọlù wa lórí Facebook page wa
at Akalamago TV. At Akalamago TV. Náà lẹ ti rí ẹ̀wù bá atẹ́gùn àlàáfíà ṣe fẹ́ sí mi lára. Ìfà atẹ́gùn àlàáfíà, atẹ́gùn ayé. Ṣíkù lẹ́wò yẹn o, tó kọ́ tẹ́wò lẹ́yìn mi tẹ́wò bí ilé yẹn. Ṣíkù lẹ́wò yẹn o, ó dàbí ṣíkù Titanic. Titanic ship lẹ́wọ̀n yẹn o, very big and mighty. Ṣípù lẹ́wọ̀n lẹ́yìn yẹn, ṣípù yẹn tóbi débi pé ẹ wò ó. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lẹ́kọ̀ọ́. This is Barcelona. Mo ti sọ fún yín, tẹ́ bá fẹ́ wá Barcelona, tẹ́ bá fẹ́ flex, ẹ pè mí sórí aago, ẹ pè mí, ẹ WhatsApp mi, DM mi lórí Facebook Akalamago TV. Ẹyẹ méjì ò ń jàṣà, orí omi la wà. Orí omi la wà ṣáàtìrí ìlọ́tọ̀ ẹ̀jọ́mọ̀ nǹkan tá a tó ní pé Yorùbá nation làwọn ilé ká gbáyé gbádùn. A ní the deepest sea, a ní ní Ondo state, a ní ní lẹ́kọ̀ọ́, a ní wọn káàkiri bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá, a ní wọn lóríṣiríṣi, a ní wọn lórí káwa náà ká ṣe ká máa fi pa owó. They are making a lot of money. Owó tó ń make ní báyìí ní èdè kì í ṣe owó díẹ̀, kì í ṣe owó díẹ̀ náà make ní báyìí. Wọ́n make a lot of money, náà make. Orí omi la wà ń sìn ṣáàtì. Yes. Ẹ wá join mi, come to Barcelona. Ẹ wá join me. Yeah. I'm going inside. Bro, na here you wan sit down. Ẹ ń wo. Ìgbádùn wà gan, ìgbádùn lóní rẹpẹtẹ. What's enjoyment? You get joined. This is back. Yeah. Say hello to them. Ayaba le wo yen ayaba. Ẹ ṣá ti rí. Say hello to them, no fish. Comfortable, nice, beautiful place. Yeah. Gbogbo àwọn nǹkan wọ̀nyí la ní alómi, a ní everything, but àwọn gọ́ọ̀mẹ̀ntì wa wọn ò ní ọpọlọ. This is àwọn nǹkan tó wà attract àwọn tourists lélẹ́yìí láti máa wá sínú ìlú. Àwọn nǹkan mèremère a ní wọn lóríṣiríṣi, ṣùgbọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì a ní kọ́ ìjẹ́ wọ́n tiẹ̀ fi ọkàn sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn nǹkan tó lè máa mú wọ́ inú ìlú, the only thing tí wọ́n fojú sí tán fọkàn sí ojú epo. Ṣàṣà ní kọ́ńtì tó lè fò ó sìn. Ìjẹ́ epo gan títà mọ́ lọ́jà àgbáyé mọ́. Ẹ wo owó tí wọ́n máa make léde. Nǹkan tẹ́ ń wò 30 minutes ní gbogbo àwọn tó wà nínú ibẹ̀ tẹ́tẹ́ ẹ̀rọ náà sàn. Wọ́n á ti lọ kó another trip. Àwọn another trip ti dúró, wọ́n ti ń wò, kì í ṣe ẹyọ kan ní o. Àwọn ship tẹ́ ń wò yẹn wọ́n pọ̀. Ó já tẹ̀síwájú ẹ̀yìn èèyàn mi. How can we have this kind of things? Our leaders in Nigeria. Our leaders in Nigeria. How is the way they are investing money and they are doing things that people benefit from it? Nobody will complain. Yes, nobody will complain. They will invest the money, they will not do anything. Imagine, they make feeling. Look at the money they discover in the Mayfield house. Cars. If you die, are you going with those things? Are they going to bury you with all those things? No. So, all these things belong to all of us. Yes. Many of you are like that. Àṣírí gbogbo yín máa ṣe. Ọlọ́run máa ká àṣírí yín. Imagine, we are in the sea now, more than 30 minutes now. Just a little money today. Go around the sea, feed our eyes to see things, to have experience. We have this kind of thing in Nigeria. No. Capital no. And we have sea almost all the
have seed. This is how country generate money. They will pay tax. They will pay tax from all these things. One some tax. One some tax lórí gbogbo àwọn nǹkan yìí. Àwọn nǹkan kéékèèké tẹ̀ ń wò tá a fojú kéékèèké ń wò. They make a lot of bastard money. Tourists come to Barcelona every day. And we have sea in our country. A ṣì wà lórí omi látẹ̀kàn. Going to 40 minutes now. Owó kéékèèké lásán láti fi wọlé. It's free for the children. Yes, yes. It's free for the children. It's free for the children. It's for only adults. They pay 10 euro to enter. Before it's 8 euro. 7 euro, 8 euro before. But now, because of the situation of the world, they increase it. But still here it's not too much. Honestly. It's not too much. What are we saying? What are we saying? Wọ́n fi mọ̀ ṣọ̀kan torí ẹlẹ́yà kan ni wọ́n elédè kan ni wọ́n. They are the same people. One culture. One culture. One language. Think very easy for them because they speak the same language. They understand themselves. How can you combine different kind of language together and we expect things to work? It's not going to work. It's going to be difficult. Tinubu now, in the history of Nigeria, yes, I've not read it in any news or in any issue that any president appointed after the inauguration, after he took over the power, take a step the way Tinubu did now. You know, all this Tinubu are doing, I never hear it at all. Many people will go to jail. There's no how they arrest Emefiele that will not affect Buhari. They're supposed to arrest Buhari. All the steps Emefiele took, all the steps Emefiele take and to bring the law, policy and how did I call it? Cashless policy. Tinubu know about it. I mean, Buhari know about it now. Yes, Buhari know about it. Both of them, they always do meeting together. Many people die in this process. In this process, a lot of people die. All of what we see it now. Social media will not forget it. 100 years, social media will bring all this thing out. A lot of people die. Look at what they discover in the Emefiele house. Àwọn nǹkan tá à ń sọ fún wa nìyẹn. Ó dàbí ariwo. Don't mind the background noise. Àwọn ọmọ wa náà ni. A kó wọn wá di káwọn náà wá fi àìsí. Yes, yes. Ojú ẹ̀ náà lẹ́yìn wọn. Àwọn nǹkan tá a tó ní pariwo nìyẹn lójú àwọn míì. Ó dàbí ká ń pariwo bí àgbá òfìfo ni. Ṣùgbọ́n lójú yín ni o. Ẹ má kà náà àbí ẹ̀ ń wá ẹ̀mí ni. Ẹ má kà náà. Ó dàbí àgbá òfìfo ló ń sọ̀rọ̀. But with time, with patience, we will go. We have to go in our separate way. It's not by force. It's not by force. Yes. It's not by force. Omi ìpa àníjọṣepọ̀ pẹ̀lú àwọn Hausa, àwọn Igbo, òyìnbá a máa jọ ṣepọ̀, a máa jọ lájọṣepọ̀. If you want to come to our land, you come with visa. You will abide to the law of the land. Bóyá bó ṣe jẹ́ nìyẹn. Bóyá bó ṣe jẹ́ nìyẹn. Àwa ti gbé èrù sórí Yorùbá nation, a gbé èrù sórí ni o. Kò sí kan tó lè mú kó lórí wa. Má fọ̀. Bó ṣe jẹ́ nìyẹn.